a kì í fẹnu joyè àwòdì kó má lè gbádìẹ. Tí mo bá tún gbọ́ pé wàhálà kankan ṣẹlẹ̀, màá pàṣẹ pé kẹ́ ẹ lọ́ọ́ rọ́ọ̀kùn nílé. Adeleke ó ṣèkìlọ̀ fáwọn ọba ìlú mẹ́ta kan, ìlú Ifọ̀n, ìlú Òbú àti Ẹ̀rìn-Ọ̀ṣun látàrí wàhálà tó ṣe bẹ́ẹ̀ tó ń wáyé nílùú ọ̀hún. Lọ́jọ́ àbámẹ́ta sátidé ọjọ́ 22 oṣù kẹta ọdún 2025 yìí ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adeleke ló pe ìpàdé pàjáwìrì pẹ̀lú àwọn ọba aláyé mẹ́ta kan, ọba ìlú Ifọ̀n, ìlú Òbú àti Ẹ̀rìn-Ọ̀ṣun tó fi mọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò àtàwọn lókọ̀lókì láwọn ìlú ọ̀hún. Nígbà tí gómìnà Adeleke tó ń sọ̀rọ̀ níbi ìpàdé ọ̀hún, ó jáwé akíwọ́wọ́ fáwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún. Ó ní kí wọ́n lọ bá àwọn ìlú wọn sọ̀rọ̀ pé eégún wàhálà kankan kò gbọdọ̀ ṣẹ́ mọ́ o. Ó ní bẹ́ẹ̀ ni wọn bá ti wá ká àwọn aráàlú, á jẹ́ pé a fi wọ́n joyè àwòdì, wọn ò lè gbádìí ẹnu. Tóun sì pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ rọ́ọ̀kùn nílé ní kíákíá. Ó ní nítorí pé òun gẹ́gẹ́ bí gómìnà bóun ṣe wà yìí, òun ò nífẹ̀ẹ́ sí wàhálà, léyìí tó jẹ́ pé ogun ló ń ṣẹlẹ̀ ní lemọ́lemọ́ láwọn ìlú wọn ọ̀hún. Bákan náà ni Adeleke tún pàṣẹ fún àwọn òṣìṣẹ́ aláàbò láti pe gbogbo àwọn abẹnugan nínú ìlú mẹ́tẹ̀ẹ̀ta sí àgọ́ wọn, kí wọ́n sì sọ pé kí wọ́n wá tọwọ́ bọ ìwé alálàáfíà, léyìí tó jẹ́ pé èyíkéyìí tó bá tún fa wàhálà á jẹ́ pé wọ́n ń fi ẹ̀wọ̀n ṣeré nù. Bákan náà ló tún pàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò láti máa fi páńpẹ́ òfin gbé èyíkéyìí tó bá ṣe bẹ́ẹ̀ tó ń lo ìkànnì ayélujára láti fi kóná sí wàhálà tó ń ṣe bẹ́ẹ̀ tó ń ṣẹlẹ̀ ọ̀hún nípasẹ̀ gbígbé àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tàbí àwọn fídíò tọ́jọ́ ti lọ lórí wọn káàkiri orí ayélujára.